Because of my daddy, my lovely daddy, caring daddy, daddy of everybody. Ben, papa, mentor, gidi ni won, oga gidi ni won shi. My chief engineer, Mr. Momodu, Ansi, I, Ojo, Alashe, the beautiful photo lab, Ben, Eolori, Ojo, Odeni, Eo. Ojo ni ni ojo ibi won ni e kaabo so leto mo ti sojo opo sile eni ti o ba fe wishi baba wa olori ri oni number yen na ni 07342716054 be ni e ma fi ateranse lati Facebook lati WhatsApp e ma fi ateranse lati WhatsApp be ni a o ma ka city awon baba wa eni akoko to ko wishi olori ri wa eni akoko to ko wishi baba wa on a ni olorufe yin Mrs. Ojo alashe debut photo lab / photo accessories bi e ba nwa orisirisi nkan ti won fi photo dalara to won fi photo bi laruge e sha ya si le ise mama wa ni cinema road ben e tun le mommy so yi number yi 08237769718 Ben mama olorire won ni ki wish yin ololufe yin won ni awon mo riri yin o won ni oko riri le je won ni ade ori awon ni yin won ni ti rin kankan Ben won ni awon toju yin ewa ba yin mama lo so be won ni we love you love you won ni love you love you love you love you more. If you to the bed, no, we just go to the shop. If you to the dollar town, you're in jewelry, no, we just go to the dollar. That's what I don't know. I would die by old dog. I would defend the candy shower tea. But go on, more lowly little time, daddy. One day, wish you a happy birthday, long life and prosperity. One day, love you, daddy. We appreciate you. One day, more lowly, only a good daddy indeed. One day, we still love you, daddy, and love you forever. Like better, let you money. Àwọn ọmọ náà tí ó ti ta ìjáde kọ̀ọ̀kan ò wá lè sọnù àdéhùn àwọn tí. Ẹ bàbá wa Mr. Yomi wọ́n ní àwọn ọmọ rírì yín wọ́n ní àpúbẹ́dẹ̀ wọ́n ní love life and prosperity. Àwọn ọmọ yín àwọn staff yín bẹ́ẹ̀ ni pẹ̀lú àwọn trainee yín gbogbo wọn ọmọ rírì yín sà wọ́n ti fi àtẹ̀ránṣẹ́ ní pẹrẹwu mi ò lè dárúkọ yín tán mo rí yín mi ò lè dárúkọ yín tán ṣùgbọ́n ní àkójọpọ̀ àwọn staff ti the beam photo lab wọn ní àwọn fohùn ṣọ̀kan wọn ní torí wípé ẹ fi nǹkan kọ́ àwọn òun náà ni àdúrà wọn wá pè yín ní bàbá aládùúrà bẹ́ẹ̀ ni mo testify sí wípé bàbá aládùúrà nìyí ẹ máa fi àdúrà ràn wá lọ́wọ́ nítorí ìránṣẹ́ ọlọ́run nìyí ẹ tí mọ̀ ṣe àìmọ́ṣe kò ní jẹ́ ti yín lágbára lódùmọ̀rì distinct photo studio ti à ń pè ní tèmítọ́pẹ́ òmìdíjì ó ní happy long life and prosperity. Gbogbo àwọn àkójọpọ̀ association photo and video wọ́n ní kì í kéye wípé happy birthday long life and prosperity. Wọ́n ní àwọn ọmọ gbudugbudu méje ohun yàyà mẹ́fà tẹ̀ ń gbé ṣe nínú ẹgbẹ́ náà. Àwọn president àti governor pẹ̀lú gbogbo secretary pátápátá wọ́n ní kì í kéye wípé happy birthday sá. Àwọn ní ẹ̀rọ tẹ̀kú palẹ̀ mọ́ ti anniversary tó ń bọ̀ lọ́nà. Gbogbo wa la wa jọ jẹ́ kéde àwọn àjọ kóná wọlé àwọn fún kámẹ́rà wọlé àwọn akọ oríṣiríṣi equipment wọ bẹ̀ lọ́jọ́ náà. Gbogbo àwọn aláṣẹ photo lab láti Ogun State wọ Lagos State jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní àwọn ọmọ akitiyan tẹ̀yìn náà ń gbé ṣe nínú ẹgbẹ́ yìí wọ́n ní kẹ́ máa tẹ̀síwájú wọ́n ní happy birthday sir wọ́n ní long life and prosperity Christian Association of Nigeria tí à ń pè ní CAN wọ́n ní kí àkíyè wípé happy birthday long life and prosperity sir. Gbogbo wọn pátá ló mọ rírì yín gbogbo àwọn ọmọ tẹ ràn lọ́wọ́ níta tí ẹ̀ ń fẹ́ ìtẹ̀síwájú wọn gbogbo wọn ló kóra wọn jọpọ̀ wọn ní kékeré pé happy birthday daddy. Iléeṣẹ́ global laptop 100% wọn ní kékeré wọn ní lọ́gbẹ́ apá prosperity ìgbàgbọ́ ọdún kan àwọn ìránṣẹ́ ọlọ́run jàǹkọ̀jàǹkọ̀ tí mi ò lè dárúkọ wọn tán wọ́n fi àtẹ̀ránṣẹ́ bí wọ́n ní kí fóun ṣọ̀kan kékeré wípé happy birthday lọ́gbẹ́ apá prosperity wọ́n ní mọ́ àná ìtìsà láì fi àwòkọ́ṣòkò bàb
ba mi a n si ai ojo e je ki a ma fi orin ma se kede ka fi ma se ojo ayo ojo oni e je ka fori gbandi orin ti a n lo ni akoko yi won na la office e ni ki mama mi ki won mu owo yin dani ki ejo je kede ke ma jo mu kulu mu ke nitori wi pe orin alayo orin idunu orin isegun ni a o ti ma pade laya talafia she global king wi pe o dabo. Jimmy Batire.